àṣe ìṣàmọ́dún o àṣe ìṣàmọ́dún o Adéwálé o Adéyẹmọ o ẹ kú ọjọ́ ìbí tòní o ọmọ Ìbàdàn ọmọ arólú owó ọmọ wọn láyẹyẹ nìbàdàn o Dr. Adéwálé o ẹ kú ọdún o àṣe ìṣàmọ́dún wa pẹ́ láyé. Dr. Adéwálé ọlọ́jọ́ ìbí o Dr. Adéwálé Adéyẹmọ ọlọ́jọ́ ìbí o Dr. Adéwálé ọlọ́jọ́ ìbí o. Ọdún ti dé wà tún ṣọ̀pọ̀ ọdún láyé. Òkú ọdún òkú ọdún òkú ọdún o Dr. Adéwálé Adéyẹmọ òkú ọdún o wá ṣàmọ́dún. Àádọ́ta ló pé o ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ láyé wá pẹ́ láyé èyí ò ní já ṣe mọ́ o wá ṣàmọ́dún. Òkú ọdún òkú ọdún òkú ọdún o Dr. Adéwálé Adéyẹmọ òkú ọdún o wá pẹ́ láyé. Àádọ́ta ló pé o ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ láyé wá pẹ́ láyé èyí ò ní já ṣe mọ́ o wá ṣàmọ́dún. Òkú ọdún òkú ọdún kù yẹ dúró Dr. Wálé Adéyẹmọ ní sọ́jọ́ òbí lónìí o ọmọ ayẹyẹ nìbàdàn o gbéra nílẹ̀ kò di ìdí ọdún ẹ̀ lówó lédè wẹ̀rẹ̀ àwọn àyànfẹ́ rẹ̀ náírà mi wá wọ́n ní wá mọ̀ jọ kú ọdún òkú ayẹyẹ ọjọ́ òbí rẹ̀ tó wọ́n lédè wẹ̀rẹ̀ o gbéra nílẹ̀ kò di ìdè pínlẹ̀ olókojì òjòjò ní sọ́wọ́ kọ́ má lè nàjà kókókó lárọ́ ọ̀tálẹ̀. Adéwálé Akeem Adéyẹmọ tí ń sọjọ́ bí lónìí o fọdún ẹni bá dé ọlọ́dún dùnú fọdún ẹni bá dé ọlọ́dún mọ́mọ́dún rẹ̀ lọ́dún o bí oyún ṣe mọ̀sẹ̀ nínú afárá ètò làmọ́ tiẹ̀ lápá o gẹ́gẹ́ bí egungun ṣe mọ̀ tiẹ̀ lálárèrè òní ní sọjọ́ bí rẹ̀ gbéra nílẹ̀ kò dìde àwọn àyànfẹ́ ìrànlọ́rọ́ mi wá bí aya rẹ̀ rán mi wá o Adésínà Adédoyin Adélẹ́ni Adéyẹmọ ní wá mọ̀ kí ọkùnrin rẹ̀ ó mọ̀ wú bàbá Faruk bàbá Farida o bàbá Abdulfata wá mọ̀ gbọ́dún dẹnu mi lágbára lọ́wọ́ ọba mo ní kú mọ́ lójú àwọn àyànfẹ́ rẹ̀ ní wá mọ̀ kí ọkùnrin rẹ̀ ó mọ̀ wú mo dé sí ọlọ́run kà sí lọ jáde ní àwọn bàbá tó bí ọlọ́mọ òun lẹ́ ọmọ ayẹyẹ nìbàdàn ọmọ olúyọlé ọmọ àtòrò sùn lẹ́ ọmọ yẹ ọmọ aládé ààrẹ ìjìgbò ìdàmbálásì oníyànjú lọ́gbọ́n náà lẹ́ lọ lẹ́ńdẹ́ ńlẹ́ ọmọ adélà ní ọmọ adélà ní Sherifat Adéyẹmọ ẹ̀gbọ́n Yínká Abbas ẹ̀gbọ́n Túndé Tajudeen ẹ̀gbọ́n Fọláṣadé Àmínátò Adéwálé Adéyẹmọ gbéra nílẹ̀ kò di ìdí ọjọ́ bí rẹ̀ lọ́wọ́ lédè wẹ́rẹ́ wọ́n sì mọ̀ tí ọkọ rírẹ̀ ọmọ wù Adéwálé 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 o wọn ò pè ọ́ síkú rárá o bẹ́ẹ̀ ni wọn ò màmá pè ọ́ sáré rárá o mo pè ọ́ sówó mo pè ọ́ sọ́lá mo pè ọ́ sọ́mọ mo pè ọ́ tòun ta ikú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ lágbára ọlọ́run ọba wa pẹ́lẹ́ ayé ńlẹ́ ọmọ Ìbàdàn ọmọ arólú Ìbàdàn kí ni ìṣó rẹ̀ sọ́ọ̀sọ̀ ni kí ló jẹ́ ìlànà o ẹran sí kìíní kí ló fi jòkó òkú sí sí àní Ìbàdàn rẹ̀ o mẹ́sì àgọ́lé olúyọlé ọmọ fi ìkàrà
ègúrú tún bàbá yìí tí bọ̀ sábà rí ìpọ́sùrú tẹ̀ tí ń pológun. Wọ́n ní bó bá dọ̀jọ́ eré ẹ̀jẹ̀ ránṣẹ́ pológun. Wọ́n ní bó bá dọ̀jọ́ ọjà ẹ̀jẹ̀ ránṣẹ́ pa sábà rí. Ológun ò ní kẹ́rí àsábàrí ọkọ̀ jà. Ọmọ àríkẹ́yẹ gbọ̀ngàn ike mi ò jọ tó yá. Ẹ má ṣe gbé mi fọ́ ìyàtẹ̀ mi ò jọ tó sà. Ẹ má ṣe gbé mi fọ́ sà láwẹ̀. Oní mi ó jọ máa ronú owó. Ọlá mi ó jọ máa ronú owó. Òjòjò wọn náà kú mọ́ parẹ́ mi ò ní jọ́. Ọmọ súnkẹ́ bí ẹni súnmọ́ ńlẹ́ o. Ọmọ Ìbàdàn máa ronú owó. Ọmọ àjòrò sọ ọmọ Olúyọ̀lé o. Ọmọ bìkàrà ò fọ́rí mu. Ọmọ Ìbàdàn o. Ìbàdàn ló lè tí ò díje. Ìbàdàn ló lè tí ò rújú rárá. Ńlẹ́ ọmọ Ìbàdàn máa ronú o. Ọmọ òkè Ìbàdàn o. Ọmọ òkè Ìbàdàn. Ọmọ òkè Ìbàdàn o. Ọmọ òkè Ìbàdàn. Lágẹ̀lú Ọlẹ́mìdé mi o. Ọmọ òkè Ìbàdàn. Ǹbá délé àrólú o. Ǹbá délé àrólú. Ǹbá délé àrólú o. Ǹbá délé àrólú. Òjò lọ́rọ̀ tí ò dá o. Ǹbá délé àrólú. Ògùn kó wá rí. Ògùn kó wá rí. Ìran Ìbàdàn ṣerú ẹ̀ nìkankan. Ògùn kó wá rí o. Ọmọ Ìbàdàn ọmọ àrólú owó. Ọmọ àrólú owó. Ọmọ Ìbàdàn ọmọ àrólú owó. Ọmọ àrólú owó. Ẹ̀sà òpin ará òpójò ọmọ Olúyọ̀lé. Ọmọ àjòrò sùn. Ọmọ Ìbàdàn ọmọ àrólú owó. Adéwálé sọ̀rí pé mo wà. Adéwálé Akeem Adéyẹmọ sọ̀rí pé mo wà lọ́dọ̀ rẹ̀ Dr. Wálé Adéyẹmọ ńlẹ́ o. Ọlọ́jọ́ ìbí ìtò òní ọdọọdún láàárọ̀ rọpò ọdọọdún láàárọ̀ òǹsọ̀. Ọdún wálé dé ká máa ṣe rọ́mọ́bì lórí àtẹ. Happy birthday to you o. Má ṣe gbàgbé pé àwọn àyànfẹ́ rẹ lọ́rọ̀ mi wá bí. Aya rẹ ló mọ rírì rẹ ló ní wá mọ̀ pọ́nlé. Àwọn ọmọ rẹ ní wá mọ̀ kíjíkíjí ò ní fọ́ láíláí o. Aya rẹ lọ́kọ mi ni ó ládé orí mi ni ẹnì kejì mi ni ìfọkànbalẹ̀ mi ni. Ó ní mo ti mọ́júrò kú mo ti mọ́júrò àṣà o. Ó ní mo mọ́júrò àṣà. Mo rẹ́ ní bí adé orí mi ti ń sọjọ́ bí lónìí o. Ó ní àgbẹ̀ lọ́lárọ̀ àlùkò ló lọ sùn. Ó ní òdìdẹrẹ́ lónìí wo. Ó ní òun ní tìyẹ títí ayé o. Kẹjọ pẹ́ fúnra yìí nínú àlàáfíà ara owó rẹpẹtẹ ọlá rẹpẹtẹ yìí tó pọ̀ jaburata. Ìgbà lẹ́yìn èlé ni àwọn lẹ́yìn èlé ni. Lágbára Ọlọ́run ọba wà pẹ́lẹ́ ayé Dr. Wálé Adéyẹmọ òkú ọdún. Happy birthday to you o. Ǹjẹ́ tó bá níta ní kọrin wí sọ lé sí lásẹ̀ kan. Obakemi Akéwì lè èmi ń jẹ́. Èmi lọmọ sẹ́yìn oró ọmọ bẹ́ẹ̀ni mo kọ́ èmi ní ikú lọ́dọ̀. Èmi ní ikú lọ́dọ̀ ọmọ tó kú jẹ́ èmi ní ikú lọ́dọ̀ ọmọ tá a láyé sọ̀rọ̀. Nínú ilé àwọn bàbá tó bí mi lọ́mọ Obakemi Akéwì mo ti sẹ́ wọ́n rán mi. Èmi lọ́mọ kékeré tí fẹ́nu kọrin ọmọ kékeré tí fẹ́nu pèdè.